Ọmọ Yorùbá ni mí. Tá bá ti ríra wa tọ́jọ́ mẹ́ta, ẹ kú àti là ń kíra wa. Ọmọ Yorùbá ni mí. A fẹ́ràn afẹ́fẹ́ yẹn púpọ̀. Tẹ́ bá wá mi délé Sátidé tẹ́ bá mi lé, èmi ti lọ sí Owambe o. Ọmọ Yorùbá ni mí. Ara tá fi ń dára wa lára yá lérí ayò. Ọmọ Yorùbá ni mí. Kò síbi tẹ́ dé tẹ́ bá wa. A wà ń lu Ìbàdàn, a wà l'Óṣogbo, a wà ń lé Ifẹ̀, a wà lókè òkun, a wà ń lé Hausa, a wà ń lé Ìgbò. Kò síbi tẹ́ dé gbogbo àgbáyé tẹ́ ní bá wa ń bẹ̀. Mo kọ́ta mo kó pé o. Ọ̀tá ń jẹ́ Àjàní, òpè ní o gbọ́dọ̀ fọ́hùn. Ọmọ Yorùbá ni mí o. Wọ́n sanwó orí mi kan tó gbé mi yáwó. Ọmọ Yorùbá ni mí. Ó di dandan n gbọ́dọ̀ wá sí Yorùbá pàtì. Kẹ́tù gba tíkẹ́ẹ̀tì mi. Ọmọ Yorùbá ni mí. Mo dẹ̀ tún gbọ́ ẹ̀nà. Ọgọmọgọ yògò rúgbú bá kánigi mí ń gbín. Mo gògò dẹ̀ tún gbọ́gọ̀ ẹ̀gànnàngàn. Àwọn ọmọ Yorùbá a ní oríkì tá a fi máa ń kira wa nínú ìdílé kọ̀ọ̀kan. Bí èmi, a máa ń wí pé ọmọ ládé Aláàfin ò ládélé adé àdínkù lágbà fáláàfin sí fi jọba.